Oluwajomiloju Yemiadeiye is a year older to the 23rd of April. Happy first year birthday to you, wonderful kid. The precious daughter of Ibrahim and Oluwabumi Omolaja. Ǹlẹ́ o, ògo ọjọ́ ọ̀la Oluwajomiloju Yomide ọmọ ọlọ́jọ́ ìbí òní o, àṣeyíṣẹ́ àwọn ló láṣẹ ìdùà ó ti ṣe yóò wá ṣọ̀pọ̀lọpọ̀ lókè ìpẹ̀mọ́ ọgbọ́n ò ní bá wọn lọ́jà wéréwé ò ní bá wọn lọ́jà wàràwà ò wá ní kánjú kú òkú sì ní gbọ́jọ́ lọ́jọ́ lọ bẹ́ẹ̀ ló ṣe mọ́ rí fún ọ. Mọ̀ gbọ́ mi, ẹ̀gbọ́n bàbá rẹ̀ ló pọ̀ sí mi lónìí o, Mariam Omolaja ó pò ní lọ́jọ́ ìbí ìràwọ̀ tí ò ní ògo tí ó mọ̀ tàn títí láéláé Oluwajomiloju Yomide ó pé kí n kí ọ dáadáa pé kó pẹ́ wẹ́wẹ́ mọ́pẹ́ tí ń pẹ́ kó tẹ̀lẹ̀ látẹ̀pẹ́ kó túbọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ páwọn ti mọ̀ bẹ̀rẹ̀ lónìí àwọn òsì ní mòpin ẹ̀ láṣẹ Elédùmarè. Ǹlẹ́ o Yomide ọmọ ọlọ́jọ́ ìbí òní o, mo ṣe bí ìkẹ́lẹ́ ìlú ìyá tó bí ọlọ́mọ bẹ́ẹ̀ ni gbogbo èkó ìlú bàbá tó bí ọlọ́mọ jẹ́ kúkú mọ́re ilé bàbá tó bí ọlọ́mọ ẹ̀yin lọ́mọ Ìkòròdú oríwù aṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí ò ló bí ìrírí gbogbo ẹ̀yà ń bẹ lé ibẹ̀ lọ́gbàlẹ̀ ń bẹ lóde ẹ̀yin lọ́mọ oníṣu mẹ́fà lílé méjì jíjẹ méjì títà méjì tó kùlẹ̀ fi bọ̀ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́ rúmọlẹ̀ àgbèlè jà ọba akélógbó kẹrù gbolígbó akélọ́dọ̀ kẹrù bọ́lọ́dọ̀ wọn ní gbogbo bàrà rí balùkọ́ bí gbogbo rẹ mọ orí gbogbo Ìkòròdú ṣe tó pátápátá ẹ̀rú kú lálàbàárù gbogbo yín pátápátá lọ̀gá ara yín lọ́ fi pè ní Ìkòròdú ọ̀gá Olúwajomiloju wa gbọ́nù wàá dàgbà nínú ọgbọ́n wàá dàgbà nínú ìmọ̀ wàá dàgbà nínú òye àìsàn nígbà ọlọ́wọ́ òbí rẹ̀ bí wọ́n ṣe rí ọdún mú lónìí ayé ò ní fi ọpa wọn lẹ́kùn o àsìkò tó wá ṣọjọ́ ìbí rẹ̀ yá sàwọn òbí rẹ̀ sówó aṣọ wọn sọ́lá aṣọ wọn sí ìgbéga ìlọsíwájú báyìí ló mọ̀ dé táwọn òbí rẹ̀ láṣẹ ìdùnnú àmọ́ gbọ́ ayé ò ní pa ọ́ tògùn ọ̀sìn ní pọ́ tìràwọ̀ tó bá ti wá ń dàgbà báyìí kò wá rí nira fún ọ láti rí ògolo kò sì ní nira fún ọ láti ṣe eré wọ ọjọ́ ìbí rẹ̀ tó ṣe lónìí wà túbọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ lókè ìpẹ́. Yomide, as you are growing, I wish you best luck and good luck. May the grace and the mercy of God locate you and be with you everywhere you go, everywhere you go, everywhere you go.